ẹgbọ́ mo máa gbọ́ pé Amẹ́ríkà ọ̀hún náà fẹ́ bá Trump ẹ má dánrò, mo mọ̀ pé eré náà ni eré ọwọ́ ni gbogbo wa ń ṣe. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ fọkàn balẹ̀, kò sí ewu lóko, kò sí jà káwá ní ó tiẹ̀ wá fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ ti gbàgbé ọ̀nkù Ọbàtálá ni? Ẹ ti gbàgbé ọ̀nkù Ṣàngó? Ẹ ti gbàgbé ọ̀nkù Ògún? Gbogbo wọn má ṣe wà, ẹ rántí gbogbo wọn wọlé ni. A máa lọ wú gbogbo wọn jáde. Àwọn ẹni kan la nídìí àmì, nídìí ọlọ́pàá. Gbogbo wa máa lọ sùn lọ́jọ́ tó bá ti fẹ́ ṣẹlẹ̀ ni. Àwọn tó máa jà nìyẹn. Ṣé ẹ mọ̀ pé kó bá fẹ́ gbórí òfurufú, ọ̀nkù Ṣàngó wà ńbẹ̀, òun máa bá wọn fà. Tó bá fẹ́ gbalẹ̀lẹ̀, ọ̀nkù Ògún wà, ó máa bá wọn fà. Yàdé ní àwọn ológun tó jẹ́ pé wọ́n wọlé. Gbogbo wọn la máa lọ pè. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Amẹ́ríkà ò lè bá wa jà. Gbogbo ìtàn ṣe iná, eré ọwọ́ náà ni. Ṣé ẹ rí? Eré o.